òde ìyá Ṣọpẹ́ ó ní àṣẹ lóore kẹ́mọ Olúbíọ́ní. Orúkọ mi ni Omidan Ìfẹ́olúwa, èmi ni olùkọ́ èdè Yorùbá. Lónìí ni ọjọ́ àṣà wa, ẹ máa bá mi ká lọ. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta. Aṣọ tí mo sì wọ̀ ní ọjọ́ òní ni bùbá léèsì, ìró òfì, gèlè òfì àti pèlé mi àti ẹ̀gbà ọrùn. Chan ndị Igbo kwenu kwezono. Abụ m nwa afọ Igbo, aha m bụ Onyinyechi. Esi m from Abia State. Today bụ ihe ndị mmemelala na Onírèké High School. Abụ m onye Igbo. Ihe anyị na-akpọ njinaka ndị ụmụ agbọghọ. Anyị nwere mgbanolu anyị na otu anyị si dress ya. Today anyị etecha n'egwu, mana aga m agbara unu obere egwu ugbu a. Sunana Maryam Musa, yau muna yin cultural day a Onírèké High School. Na saka kayan Fulani, wannan shine kayan Fulanin da na saka yau. Gaskiya muna alfahari da wannan ranar ta cultural day, mun gode sosai. Yaro malam Adamsi yaro mai gaggawan sanda malam mai farin ciki zai nuna bandalule mai bakin ciki zai nuna bandalule. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Fún àṣà wa lónìí, mo ró ìró òfì, mo wọ bùbá léèsì, mo wé gèlè, mo sì tún wọ ìlẹ̀kẹ̀ sí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì. Ohun tí mo kọ́ ní ọjọ́ àṣà wa ní òní ni mo kọ́ oríṣiríṣi nǹkan. Àkọ́kọ́ mo kọ́ ijó Yorùbá, mo dẹ̀ kọ́ ijó Ìgbò, mo dẹ̀ kọ́ ti Haúsá. Àwọn Yorùbá ṣe nǹkan oríṣiríṣi, wọ́n ṣe eré orí ìtàgé. Àwọn Haúsá náà jó ijó titi wọn. Nǹkan tí mo kọ́ ní òní ọjọ́ àṣà dé wa ni pé mo kọ́ nípa tó ṣe ń múra ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò. Mo kọ́ pé wọ́n máa ń wé òfì, wọ́n sì máa ń lo bùbá pẹ̀lú ìró òfì nílẹ̀ Yorùbá. Ohun tá a ṣe lónìí tó dùn mọ́ mi nínú ó ní bá a ṣe sé àwọn tíṣà wa jẹ. Ó dùn mọ́ mi nínú gan-an. Ó jẹ́ ká mọ ohun tí a jẹ́ fún àwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn mọ̀ ṣe rí wa. Àwọn ọ̀nà tó dẹ̀ yẹ kí a ṣe àyípadà oníkálukú ti mọ̀. Ohun tí mo lè sọ ń pa. Ó kọ́ tó ṣe láṣà dé pẹ̀lú gèlè orí mi tí mo wé yìí, mi ìfíjọ́ mi ò mọ̀. Number 2, kò sí mẹ́nu. So
méjèèjì tó ká èmi lára nìyẹn o thank you bébì mi ẹ ṣáàtì ẹ ra fi little staff kalẹ̀ ń tiẹ̀ ìyẹn ẹ ra ń ṣe ìyẹn ṣètò ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ báyìí pé ẹ bá gbé mẹ́nu wá báyìí òun ò bá pàtẹ kò bá sọ̀rọ̀. Àwọ̀rí à ń ro àmàlà lọ́wọ́ omi àmàlà wà lórí yín. lágbo mélòó rẹ̀. ìpàdé pọ́npọ́npọ́n mo lérò wípé ẹ gbádùn àwọn ohun tí a ṣe lónìí ọjọ́ àṣà wa ẹ ṣeun gidi gan ni pọ́n títí pọ́n títí pọ́n pọ́n pọ́n.